ọ̀rọ̀ kábíyèsí Olúwo tìlú Ìwó kò tà mọ́, kí ni mo pè é, kò yẹ kó jẹ wá lójúmọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé mo rí fídíò kan tí Olúwo ti ṣe tipẹ́. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Kí ni kábíyèsí Olúwo ṣe nínú fídíò yẹn? Kí ni wọ́n sọ? Tí mo fi sọ wípé kò yẹ ká ka ọ̀rọ̀ kábíyèsí Olúwo tìlú Ìwó kún mọ́. Kò yẹ káwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ilẹ̀ Káàárọ̀ Oòjíire, àwọn ọmọ Oòduà, kò yẹ kí á regard kábíyèsí Olúwo tìlú Ìwó mọ́ lórí nǹkan tán bá sọ tàbí tán bá ṣe. Kí ni mo rí tí mo fi sọ bẹ́ẹ̀? Fídíò yẹn màá mú wá fún yín tẹ́ wò tẹ́ gbọ́. Ó ti pẹ́, before 2020 òun ni kábíyèsí ṣe fídíò yẹn. Kí ni kábíyèsí sọ ń bẹ̀? Ẹ fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ kí a jọ gbọ́. Ní tí kábíyèsí sọ ń bẹ̀ yẹn, ó ti wá ń ta ko ohun tí kábíyèsí ń padà ń sọ ní ìsìn nínú àwọn fídíò tí kábíyèsí ń ṣe ní Olúwo tìlú Ìwó, nípa Ilé Ifẹ̀, nípa kábíyèsí Ọ̀nìrìṣà, bẹ́ẹ̀ Ọ̀nìrìṣà nílé Ifẹ̀. Kára àlàyé mi ó lè bá yé yín, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú fídíò tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ ṣe tí wọ́n ń sọ nípa Ilé Ifẹ̀ àti kábíyèsí Ọ̀nìrìṣà. Ẹ jẹ́ kí n kọ́ mú yẹn wá fún yín. Tí bá wá mú wá tán, màá wá mú èyí tí kábíyèsí ṣe tipẹ́tipẹ́ before kífẹ̀ túká kó tó wáyé láàrin kábíyèsí Olúwo tìlú Ìwó àti kábíyèsí Ọ̀nìrìṣà, nígbà tí nǹkan sì wà dáadáa láàrin àwọn méjèèjì, tí nǹkan ń gbégbé láàrin wọn, tí ọ̀rẹ́ ń dùn láàrin àwọn méjèèjì, tí ò tí ì sí pé bóyá nǹkan áwọ̀ ṣẹlẹ̀ láàrin wọn. Kábíyèsí Olúwo tìlú Ìwó ó ṣe fídíò kan gbà náà, màá mú náà wá fún yín, ẹ jẹ́ á gbọ́. Tó bá jẹ́ pé Ifẹ̀ gangan ni orírun wa, ńgbà táwa débì tó sì jẹ́ pé Ifẹ̀ láti wá straight, gbogbo nǹkan Ifẹ̀ láàmú ṣe bí oyè wọn láàmú jẹ, àní kọlà, àní jẹmọlúbẹrin, àní máa jẹ àwọn oyè tó yàtọ̀ sí oyè Ifẹ̀. Èdè wọn láàmú sọ, èdè wọn. Ẹ lọ wo àwọn tí ń tẹ̀lé Ọọ̀ni, ẹ lọ wo èdè tí wọ́n fi ń kọrin. Wọn ò lóríkì. Nígbà tí bí ò lórí Àkànjí, tẹ́ ẹ̀ lákànmú, tẹ́ ẹ̀ sọ̀yàn ní, tí èdè yín ò ṣe é pòwe. A jẹ́ ń gbé ibìkan la ti ń bọ̀ ká tó dọ́dọ̀ yín o. A ti wo gbogbo inú Ifẹ̀, a ti rí i pé àwọn tí wọ́n kọ́ tẹ bí Ìdó, àwọn Ògbóni. Ìran Ọbàtálá sì ni á, ìran Ọ̀sán gangan Ọba Mákin, ìran Ọ̀rà tó nífẹ̀ẹ́, Òkè Ọ̀rà sì bẹ́ẹ̀. Àwọn ẹ̀yìn òun èso yìí táwa ń sọ yìí, wọ́n èso àjùmọ̀ ló Yorùbá. So a lè fi ń gbà ìlú tó wá jẹ́ pé ìlú tó yẹ pé àwọn Ògbó ló ní, a lè pè lórí irun àwa Yorùbá. Lórí táwa ti pè lórí irun ajẹ́ pé Ògbó ni kọ́kọ́ délé ayé nù. Ọ̀nìgàn gbọ́dọ̀ sọ èdè Ifẹ̀ níbi. Fídíò tẹ gbọ́ yẹn, Olúwo ó ṣẹ̀ṣẹ̀ ṣe fídíò yẹn ni. Kí mo pè é, kò tí ì pẹ́ tó ṣe fídíò yẹn. Ẹ̀yin sọ pé ìlú ṣe ìsọpá náà, but fídíò yẹn ò tí ì pẹ́ lẹ́yìn tí aáwọ̀ tí ó bẹ́ sílẹ̀ láàrin Olúwo àti kábíyèsí Ọ̀nìrìṣà, òní Olúwo ṣe fídíò tí mo wá fún yín yẹn. Ẹ wá jẹ́ kí n mú èyí tí ó ti ṣe tipẹ́, nígbà tí àárín Olúwo tìlú Ìwó àti kábíyèsí Ọ̀nìrìṣà tí ó dán mọ́rán, gbà tí ọ̀rẹ́ wọn ń dùn, tí ò tí ì sí pẹ̀túká láàrin wọn. Ẹ jẹ́ kí n mú wá fún yín kí a jọ gbọ́, torí pé Yorùbá kan ló sọ wípé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà ni ó sọ pé ẹyẹ kó ń pàtó. Kí n tó máa ṣètò tàbí kí n tó máa sọ̀rọ̀ lórí nǹkan kankan, pẹ́ẹ́kẹ́ ti mọ̀ wípé mo ti rí ẹ̀rí tàbí n tó fìdí múlẹ̀ tí mo lè fi gbé ọ̀rọ̀ tàbáláyé tí mo bá ń ṣe, tí mo lè fi gbé lẹ́sẹ̀ mi. Mi ò kì í ṣàdédé jáde láti sọ̀rọ̀, láti kọ́mẹ̀ntì lórí ọ̀rọ̀, lórí ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n kí n tó lè kọ́mẹ̀ntì, tí n bá jáde tí mo bá kọ́mẹ̀ntì lórí ọ̀rọ̀, a jẹ́ pé mo ti rí àwọn nǹkan tí mo lè fi gbé àlàyé ọ̀rọ̀ mi lẹ́yìn ni. Ìdí nìyẹn tí mo fi ń ṣe eléyìí tí mò ń sọ yìí, pé ọ̀rọ̀ Olúwo kì í ṣe ọ̀rọ̀ téèyàn lè kà kún
pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ti lẹ́jọ́ mẹ́ta yẹn. Tí mi ò bá rí fídíò tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ yẹn ni tí wọ́n fẹ́ mú wá fún yín yìí, ká pé mi ò rí ni, ó sì ṣeé ṣe kí n sì tó gbé ọ̀rọ̀ Olúwo yẹ̀wò pé ṣé ò rí bẹ́ẹ̀ ṣé ò rí bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí tí mò ń rí tí mo fẹ́ mú wá fún yín yìí, ó ń fi hàn wípé ọ̀rọ̀ kábíyèsí Olúwo kì í ṣe ọ̀rọ̀ téèyàn lè kà kún, torí àwọn nǹkan tó ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ń tàbùkù ìran Yorùbá, ìran káàárọ̀-o-ò-jíire. Ọ̀tọ̀ ni ààyè ìjà, ọ̀tọ̀ ni ààyè ọmọlúàbí, ìtàn. Kò wá yẹ ká torí pé à ń bẹ́nìkan jà nínú ilé ká wá máa fi ọwọ́ gún gbogbo aráalé nínú mú. Ọ̀rọ̀ kábíyèsí Olúwo tìlú Ìwó àti kábíyèsí Ọ̀ọ̀nirìṣà n tó fẹ́ jọ nìyẹn lójú mi. Lóòótọ́ aáwọ̀ lè wà, gbọ́nmi-sí-omi ò tó, èdè-àìyedè ó lè wà láàrin kábíyèsí Olúwo tìlú Ìwó àti kábíyèsí Ọ̀ọ̀nirìṣà lódodo. Ìyẹn ò wá sọ wípé kí kábíyèsí Olúwo tìlú Ìwó kí wọ́n máa tàbùkù orí àpèrè tí kábíyèsí Ọ̀ọ̀nirìṣà jókòó sí, torí pé orí àpèrè tí kábíyèsí Ọ̀ọ̀nirìṣà jókòó sí gbogbo ìran ilẹ̀ Yorùbá ló ní, gbogbo ilẹ̀ Oòduà ló ní, torí pé a gbàgbọ́ níran káàárọ̀-o-jíire nílẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà wípé Ilé Ifẹ̀ yẹn òun ni orírun gbogbo ilẹ̀ Yorùbá. Kódà kábíyèsí Olúwo tìlú Ìwó wọ́n sọ gan débi wípé orírun gbogbo àgbáyé ni. Èmi á dẹ̀ sọ fún yín authoritatively wípé èdè Yorùbá là ń sọ ní gbogbo ayé ń sọ lákọ̀ọ́kọ́. Tẹ́ẹ̀dẹ̀ fi mọ̀ ní pé orúkọ àwọn tí wọ́n wà ń gbà yẹn èdè Yorùbá ni gbogbo wa kọ́ ń sọ. So ohun tí mo fẹ́ pààrọ̀ ni pé tí aáwọ̀ bá wà láàrin kábíyèsí Ọ̀ọ̀nirìṣà àti Olúwo tìlú Ìwó, àárín àwọn méjèèjì ló yẹ kó jẹ́. Kò yẹ kí kábíyèsí Olúwo kò yẹ kán wá ṣe é débi wípé wọ́n wà á máa tàbùkù orí àpèrè tí kábíyèsí Ọ̀ọ̀nirìṣà wà. Èèyàn ni kábíyèsí Ọ̀ọ̀nirìṣà, ọba Adéyẹyẹ ní tògúnwùsì. Orí àpèrè ni kábíyèsí Ọ̀ọ̀nirìṣà Adéyẹyè jókòó sí. Tó sì jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Oòduà la gbàgbọ́ pé orí àpèrè yẹn ti gbogbo wa ni, látàrí pé ibẹ̀ yẹn ni ní gbogbo ilẹ̀ Yorùbá ti ṣẹ̀. Bí kábíyèsí ṣe wá nítorí pé aáwọ̀ tàbí ìjà tàbí nǹkan kan wà láàrin kábíyèsí Ọ̀ọ̀nirìṣà àti Olúwo tìlú Ìwó tí wọ́n wá ń ba orí àpèrè yẹn jẹ́, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ń bà jẹ́, gbogbo ìran Yorùbá ni wọ́n ń ṣe bọ́n ṣe ń ṣe yẹn sí. Ìdí tó yẹ kí n máa sọ tí mò ń sọ nìyẹn. Kọ́rọ̀ mi ọmọ pọ̀, ẹ jẹ́ kí n mú fídíò yẹn wá fún yín, ká jọ wò ó, ká jọ gbọ́ ọ̀rọ̀ tí kábíyèsí Olúwo tìlú Ìwó tí wọ́n sọ kó tó di wípé pẹ́ǹtùká aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin wọn àti kábíyèsí Ọ̀ọ̀nirìṣà. Ẹ jẹ́ mú wá fún yín, ká jọ wò ó, ká jọ gbọ́. But me and Oni do talk. We have a very good relationship. We are, he's the head of all kings in Yoruba land. Okay. That's the source. So it doesn't matter what anybody says. The Ife is the source of all crowns. Ife, that's where Oduduwa lived and God is crowned from. Every other king that is from ancient town is a prince from Ife. I am a prince in Ife. Okay. Every other crown that you see, and there is an ancient crown in Yoruba land, is a prince from Ife. Okay. So, the crown he's wearing is the father of all the crowns. So, it doesn't matter what anybody says. It doesn't matter where you go, and I'm establishing my domain here. And you're doing a wonderful. And I'm doing a wonderful. I'm writing my own history.
It doesn't matter. Oromio has written his own history and as a great king in Yoruba land. But he can be greater than his grandfather. And Oba Bini has written history. The great Benin Kingdom. Owa, Orangun, they've wrote. These are I'm writing my own history now. Right. And I'm writing my own history. I'm moving in time. And I will be one of the greatest kings. Amen. I'm an emperor now. Yes, sir. So I'm one of the greatest kings. Yes. Ṣé ẹ̀yin náà ti wá rí tí mò ń sọ? Ṣé ẹ ti rí tí mò ń wí? Ṣé ẹ ti rí ẹ̀rí ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ kábíyèsí Olúwo tìlú Ìwó ọ̀rọ̀ wọn ṣe tó yẹ ká máa kà kún, kì í ṣe ọ̀rọ̀ tó yẹ ká máa pọ́n bàbàrà, torí pé ọ̀rọ̀ wọn dàbí ẹni tí ọbẹ̀ nìkan jà tí ń fọwọ́ gún gbogbo ara lé nímú. Ìlọ̀rọ̀ kábíyèsí Olúwo tìlú Ìwó nípa tí wọ́n ń sọ nípa Ilé Ifẹ̀ àti orí ìtẹ́ Ọ̀ọ̀nìrìṣà. Ọ̀rọ̀ yóò ti yẹ̀yìn ọlọ́gbọ́n, yóò ti yẹ̀yìn onímọ̀, yóò ti yẹ̀yìn olóye. Ìbéèrè tẹ́wà bá ń bi kábíyèsí ìbéèrè tẹ́wà bá ń bi Olúwo tìlú Ìwó ni wípé kí wá ló yí ọ̀rọ̀ wọn padà. Ẹni tó lò ó ló lè ròyìn. Tèrè bá dèrè lọ́dọ̀ àkọsábò.